bẹ́ẹ̀ ni a rìn pé báyìí ló rán ẹ̀rọ pé gbogbo ibi tí ọwọ́ jẹ́ àṣàǹgó bá dé báyìí wọ́n gbọ́dọ̀ nípa bẹ̀ ni wọ́n gbọ́dọ̀ nípa bẹ̀ ni kò síbi tí a ti ń gbọ́rọ̀ afẹ́fẹ́ kò síbi tí a ti ń gbọ́rọ̀ ojú bóyá tẹ̀ ń pé tọ́jọ́ bá ti kù ti ní tòkó ló gbọ́dọ̀ gbọ́ ni tí òjò bá ti mú igbó bá ti dunlóko ni ó dandan kí màjàlá wọlé wá ṣòfófó. ẹ wo alábí àdé alábàríkò lówó orí àníkẹ́ lóní akójúmọ́ akójúmọ́ àkójọ ọ̀dọ̀dọ̀ àbí níwọ̀n ọba rébétẹ́ tó kùn kọ́dún yìí ó parí ìbànújẹ́ ó kéré tóbi kò mà ní wọlé tẹnì kọ̀ọ̀kan wa ọdún ayọ̀ lọ́dún yìí yóò jẹ́ fún gbogbo wa ọdún tuntun tá a sì ń wò lọ́nà yìí yóò tù wá lára gbogbo recession gbogbo ètò ìrọ̀sì tó ń ṣẹlẹ̀ lẹ́ka ètò ọrọ̀ ajé ìgbàlábà wulẹ̀ wa san ààrẹ tàjí ṣe lọ́dún tuntun tá a fẹ́ bọ́ sí yìí ọjọ́bọ tó kẹ́yìn nínú oṣù náà ọdún ìrè o òun náà ló kẹ́yìn nínú oṣù yìí tó bá wà fi dìbò yìí ọ̀sẹ̀ tó ń bọ̀ ọdún tó ń bọ̀ tún ni ọ̀sẹ̀ tó ń bọ̀ oṣù tó ń bọ̀ ọdún tó ń bọ̀ náà tún ni ẹni pé mẹ́ta mẹ́ta ni a dúpẹ́ lọ́wọ́ ọlọ́run ọba aláròó àbí tó dá wa dà wá sílẹ̀ tó tún ṣe wa dé àsìkò yìí. ṣé wọn ní àṣírí ẹkọ báyìí kí ikú tún lójú ewé sáàmù yorùbá ní kí ṣọfọ ìwọlò dẹ mọ wọn ní irun orí báyìí a máa bàṣírí orí bẹẹ dẹ ṣe rí ìkọlẹ ẹsẹ yẹn a máa bàṣírí ẹsẹ ó di mẹta tọtún tòsí báyìí ń lẹyìn ẹlẹ fi ń ṣe kí ló fi ń fare mọra lọládé máa fàdúrà ṣe máa fọwọ́ àdúrà bọ́jú ní ìtókù kọdún yìí ó parí lágbára ọlọ́run ilé akú wá wa rí ní gbogbo ibi tá a bá ń lọ báyìí ire lọ́tún ire ló sì re kàbìtì náà dé ẹnìkan akútàdé yín náà re ìyá rere ìyá kàrímù wọn ló kí wa wípé akójúmọ́ àjírẹbí. ìwọ àti àpínkàdé àmẹni tí ó jẹ iye ìṣègùn náà méjèèjì àpínkàdé lèmi àtàníkàdé àmẹni tí ó jẹ iye ìṣègùn mú láàmú ìwọ ló dẹ mọ ìyá ló dé mi. ẹ dákun gbogbo àdúrà tó bá ń wí láàrọ ẹ dákun ẹ má fi ṣeré o tó dá àmọ tọtọ lápọn tó gbàdá ìkàlẹ láàrẹ ìwọ ló dẹ mọ. ààrẹ jọmúsọ ló kùn láàrẹ pápápá láṣẹ kí náà pépèpé lásìkè bí àwọn bá aṣọnà ẹ bá mi pé kòsà mẹta fún àwọn ọlọpàá lẹ wa ẹ bá mi pàtẹwọ fún ọ bẹẹ bá ní wọn fọmọ yọ o torí pé wọn ti rọwọ tó àwọn kọlọrọ sí ẹdá kan táyé pé ìpẹwọ ìgbìyànjú wọn ni pé láti rí pé afárá ẹlẹẹkẹta tó wà nílùú èkó tá a mọ sí third mainland bridge òun ni wọn ti ń gbèrò wọn kódà wọn ti pa gbogbo ètò tán láti rí pé wọn yin àdó olóró sí afárá ọhún ọṣẹ tí ìbá tún ṣe ṣùgbọn ìdìmọ̀rẹ́ ti bá wa ó ti bá wa palẹ̀ mọ́ ọ̀kan lára àwọn tí ó jẹ abẹnugan nínú ikọ̀ tó jẹ pé àwọn kùnú kan máa dín ni pé kán máa dá ọ̀pá ìpolu kán sì máa dá rúgùdù sílẹ̀ èyí ni wọ́n ti rọ́wọ́ tó ní ìlú èkó pàápàá jùlọ ní agbègbè ní kọ̀rọ́dọ̀ ìkòròdú sí àrépo tó jẹ́ bí ilẹ̀ tó pààlà ìpínlẹ̀ èkó àti ìpínlẹ̀ ogun papọ̀ níbi tí wọ́n ti ń pa balẹ̀ mọ́ gbogbo ètò láti rí pé wọ́n yin àdó olóró sí afárá ọ̀hún ṣẹ̀sì mọ̀ bí ọkọ̀ ṣe máa ń lọ dọ́rọ̀ ṣe máa ń lọ wìtìwìtì lórí afárá ọ̀hún ọṣẹ́ burúkú lílé ìbátúnṣe ṣùgbọ́n lọ́lọ́gbó tó ta iléeṣẹ́ tó jẹ́ ti eléyìí tó ń gba ààrẹ nímọ̀ràn lórí ètò ààbò ó ló ti fi ọ̀rọ̀ ọ̀hún ránṣẹ́ sí ọ̀gá ọlọ́pàá yányán lórílẹ̀‐èdè tó gba gbogbo ìràwọ̀ tán ìyẹn ibrahim idris pé tákúndábọ̀ má fọ̀rọ̀ ìjáfara ò torí pé a ti lówó ti ta wá pé àwọn kan wọ́n ti parí gbogbo ètò kódà oṣù parí oṣù tó kọjá yìí oṣù kọkànlá wọ́n fẹ́ ṣe ètò ọ̀hún ṣùgbọ́n bí wọ́n ti wá gbé ètò ọ̀hún dé ìlú èkó báyìí ni wọ́n ti lọ gbogbo oríṣiríṣi nǹkan náà ti kó kódà àwọn ohun àwọn ìjà olóró lóríṣiríṣi lónìrànràn náà ti kó sínú ọkọ̀ wọ́n sì ń retí ìgbà tí iṣẹ́ láàbí yìí ò bá ṣe ṣùgbọ́n kó tó di pé wọ́n bẹ̀rẹ̀ ọ̀hún ni àwọn ọlọ́pàá ti bẹ̀rẹ̀ iṣẹ́ ìwádìí wọn tó sì bẹ̀rẹ̀ sí ń finú fílẹ̀ kó tó di pé wọ́n ráwọ́ tó ọ̀kan lára wọn ó sì jẹ́ olórí nínú ọkọ̀ ọ̀hún wọ́n pe orúkọ rẹ̀ ní Abiodun Amos tó jẹ́ ọmọ ló wá jẹ́ ẹ̀yà ìjọ tó ní láti ìjọba ẹsẹ̀ odò ní ìpínlẹ̀ Ondo òun ni ó jẹ́ olórí ikọ̀ búburú yìí ṣùgbọ́n wọ́n tó báyìí wọ́n sì ń kàbùrùbù bí àjẹ́ tó yíwọ́ fún. ẹ ọpẹ́ o àwọn ọlọ́pàá ilẹ̀ wa wọ́n ti bomi wọ́n ti pako dínà ìgbìyànjú àwọn ọlọ́run sí ẹ̀dá kan tí wọ́n tún fẹ́ẹ́ yin àdó olóró sí afárá ẹlẹ́ẹ̀kẹta ti ìlú Èkó tí a mọ̀ sí third mainland bridge ìyẹn nílùú Èkó bákan náà wọ́n sì gba àwọn ìjà ogun olóró tó pọ̀ lọ́pọ̀ lọ́pọ̀ lọ́wọ́ wọn. a dúpẹ́ o ìjọba ìpínlẹ̀ ogun wọ́n tún ti ṣe bí wọ́n ṣe sọ kí ni wọ́n wá ṣe ìjọba ìpínlẹ̀ ogun tún ti san bílíọ̀nù kan ààbò owó fún gbogbo àwọn òṣìṣẹ́ tí a fi ìbò yàn láti ọdún 2007 sí ọdún 2015 nígbà tí gómìnà ìpínlẹ̀ ogun aṣòfin àgbà ìbúkúlẹ̀ amóhùn fún wọn ní ìwé sọ̀wédowó náà ó ní ẹ̀tọ́ wọn ni kò sì gbọdọ̀ má wá sí ojúṣe láti ọ̀dọ̀ ìjọba ó ní ìjọba kò ní yé máa ṣe
ohun tí ó tọ́ fún ará ìlú àti wípé ètò láti tún ìpínlẹ̀ Ògùn ṣe láti mú ìpínlẹ̀ Ògùn di tuntun kò lè rẹ̀yìn rárá. Gómìnà sọ wípé ohun àwọn láti san owó ti pẹ́ ṣùgbọ́n ṣe ló dàbí ìgbà tí ènìyàn fi agbọ̀n pọn omi sínú odò. Ó nítorí àwọn ti san mílíọ̀nù mẹ́ta owó náírà ní ọdún 2012 láti ìgbà náà ni nǹkan sì ti dàbí pé ó fẹ́ máa ṣe bákan bákan. Ó ní ṣùgbọ́n ní báyìí Ọlọ́run ti ṣàánú fún àwọn pé ká ṣe kí ni ká fọkàn balẹ̀. Ó ní báyìí gbogbo ẹ̀tọ́ wọn pátá tí wọ́n ṣiṣẹ́ fún ni wọn yóò rí gbà kí wọ́n ṣe kí ni kí wọ́n fọkàn wọn balẹ̀. Gbogbo àwọn tá a fìbòyàn tí wọ́n ti ń kùn tí wọ́n ti ń rìn tí wọ́n ti bàtọ́ láti bí ọdún mélòó ní báyìí gbogbo ìjọba ìpínlẹ̀ Ògùn. A dúpẹ́ o ìjọba ìpínlẹ̀ Ògùn wọ́n ṣe bí wọ́n ti sọ pé àwọn ṣe fẹ́ ṣe é. Ìyẹn gangan náà pè ní ọmọ ọkọ káwíkẹ̀ ká bá bẹ̀. Gómìnà pé ẹgbà mẹ́ta òun náà kì í jara òun níyàn bí kinní bá ní báyìí sí ìkẹta máa ní gbére ẹsùn pé gómìnà wa dédé ẹ la máa ṣe ẹ tókun náà wọn ti ń ṣe báyìí wọn ti bẹrẹ sí ní ṣe ibi tókun náà. Gómìnà ẹ má jò tọ onítọ ẹ má jò débi takú ẹ jẹ kó tún dọ tẹsíwájú ẹ jẹ kẹmínà gba báyìí o mo ṣe wà lọdọ àwọn ọlọpàá wọn ò lẹjọ bẹẹ ni lọládé kó lọwọ mi lọdọ wọn bẹẹ lèmi náà sì wọ lọládé lọbẹ bí mo kàn lọ kí wọn ni mo sì lọ gba ṣe ń bẹẹ ni. àwọn ọlọpàá rèé o ní ìpínlẹ Imo rèé wọn ti bẹrẹ sí ní wá ọgbẹ ọlọpàá kan tó jẹ àrọtayọ tó fi ìbọn ṣe ṣọṣẹ fún ọkọ ìyàwó ló kún ọjọ méjì péré tí ọkọ ìyàwó ìbá ṣe ìgbéyàwó ó sì rán ẹmí ẹ lọ sọrun àpàpàǹdo. Wọn ti kún bẹrẹ sí ní wá ọgá ọlọpàá ohun tó ń porúkọ ní Michael Eden òun ni wọn ní aáwọ kan ló ṣẹlẹ láàrin àtàjòdé ìyẹn tòkúnbọ kan tí orúkọ rẹ ń jẹ Friday ìyẹn ní ìlú nípínlẹ Imo ni ọrọ ọhún ti wáyé. Ó yẹ ọkùnrin ọhún ṣẹṣẹ dé láti Malaysia láti wá ṣe ìyàwó ni o ni àáwọ bá ṣẹlẹ nílé epo kátó fọ ṣe ni ọkùnrin àrọta ayọ tó jẹ ọlọpàá yìí ló fa ìbọn yọ tó sì bẹrẹ sí ní gbé àfikẹ o ó gbé ẹmí ẹ lógbòdò níwájú ìyàwó tí wọn fẹ ṣe ìyàwó fún gan ni ọlọrun kó ṣàánú wa ọlọrun kó má jẹ kí ẹni wọn dì ó dì wọn dì mọ owó wa àmì ẹ pọ ẹjẹ ń dánu mọ bẹ yẹn o. Ẹ wo ikúyẹ̀ lórí mi mo yege o ọpẹ́ ni fún Ọlọ́run ọba òkè eléyìí ni orin tí ó gba ẹnu Kọ́láwọlé Adédìjì Madeleine Adédìjì Ekanede Muyiwa àti Adéwọlé Olúsanjí nígbà tí gómìnà Rauf Arẹ́gbẹ́sọlá dá wọn sílẹ̀ kúrò lọ́wọ́ ikú tí ìbá pa wọ́n. Àwọn mẹ́rin yìí ni ó ti wà ní ọgbà ẹ̀wọ̀n tí a sì ti dájọ́ ikú fún wípé pípanu yóò pa wọ́n ṣùgbọ́n ọba òkè gbàdúrà wọn nígbà tí ọ̀gbẹ́ni Rauf Arẹ́gbẹ́sọlá ṣe àbẹ̀wò sí àwọn ọgbà ẹ̀wọ̀n tó wà ní gúúsù ìwọ̀ oòrùn ní orílẹ̀-èdè wa ìyẹn ọgbà ẹ̀wọ̀n tó wà ní Iléṣà ní Ọ̀ṣun Ìbàrà Abẹ́òkúta kìrìkìrì Lẹ́kọ̀ọ́. Ọ̀gbẹ́ni Pọ́mọdé Adéníjì tí ó jẹ́ ọ̀gá àgbà àjọ tó mójútó ẹjọ́ àwọn ará ìlú lọ́dọ̀ ìjọba sọ wípé gómìnà Arẹ́gbẹ́sọlá ṣe léyìí nítorí àjọyọ̀ ọdún tuntun tó ń bọ̀ nínú yìí ni ọ̀pọ̀ nínú àwọn ènìyàn yìí ló jẹ́ wípé kí ó tó di pé ọdún tuntun wọlé ó yẹ kí wọ́n gbẹ̀mí mì àwọn kan nínú wọn ó yẹ kí wọ́n ṣì wà bẹ́ẹ̀ fún bí ogún ọdún kó tó di pé wọ́n máa pa wọ́n dànù àwọn kan bí ọdún tuntun bá ti ń bẹ̀rẹ̀ ló yẹ kí wọ́n lọ ṣùgbọ́n Ọlọ́run ọba òkè ó mú ikúyẹ̀ lórí wọn àbáwọn yọ̀ ní báyìí mo ti dá wọn sílẹ̀ pé ẹ máa lọ ẹ máa ṣe dẹ́sẹ̀ wọ́n ọ̀dà àbẹ̀wò. Wo jẹ́ kí èmi náà sáré mú ròyìn eléyìí ó ṣe bẹ́ẹ̀ nípa lẹ́rìn díẹ̀ ṣùgbọ́n tá a bá tún wò ó yẹ ká ronú jẹ lórí ẹ̀ ni bí àwọn tó ní ìpèníjà ojú ṣe máa ń jìwé wò lásìkò ìdánrawò rèé o èmi kí mo sọ bẹ́ẹ̀ àjọ WAEC ìyẹn àjọ oníwèé mẹ́wàá èmi kan mi ò sí níbẹ̀ àjọ oníwèé tó ń ṣe ètò oníwèé mẹ́wàá ní ẹkùn ìwọ̀ oòrùn áfíríkà ìyẹn tí a mọ̀ sí west african examination council WAEC ó ló ti sọ pé ẹ wò ó nítorí ọlọ́run báwo ni ká ti pe eléyìí àwọn tó ní ìpèníjà ojú ìyẹn ti ìríran tí a mọ̀ sí alálepè bẹ́ẹ̀ àwọn kan apè wọn láfọ́jú ṣùgbọ́n àwọn ní ìpèníjà ojú ni wọ́n ní ẹ̀wò àwọn náà ti mọ ọgbọ́n tó ń dá ọgbọ́n àlùmọ̀ràn kan rí tó ń dáre tí wọ́n sì bẹ̀rẹ̀ sí ní máa ń ṣe àwọn wọ́n máa bẹ̀rẹ̀ sí ní jíra wọn wọ́n máa ṣe màgòmágó lásìkò ìdánrawò tí wọ́n bá ṣe ẹni tó jẹ́ ọ̀gá àgbà fún àjọ ọ̀hún ìyẹn abilékọ Francis Ìwéha Onukwu òun ló sọ̀rọ̀ yìí níbi ìfọ̀rọ̀wánilẹ́nuwò kan ó ní ẹ̀wù nítorí ìtọ́lọ́run ó lóhun tó ń ti ẹ̀rù kó lè fa ọ̀rọ̀ yìí ni pé àìní ìgbáradì tó pọ̀ tó òun ló fà á táwọn náà fi ṣe dáadáa ó ní báwọn náà ṣe wá ń ṣe o ó ní tó bá bẹ̀rẹ̀ sí ní ṣe tó bá ti wọlé láti pé ẹ wá jókòó ṣèdánwò ó ní bá ti wọlé tó bá ti bẹ̀rẹ̀ ó ní ṣe ni wọ́n pàmò pọ̀
tun wa si fohun sokan laarin ara pe mu to ba ko je ke mi na mo kilo o ni wa ba bere si ni ba fi ohun sokan lati ma ji ara won o soro ilekun sugbon je nda mo nbe yen e je nwo ja aye lo tori pe omo alaje ni ni owo na re na Nigeria ti amo si naira o mo tun ti ya kata bayi o koda naira edegbeta naira o di naira mewa o ni won se owo dollar kan bayi ni oja gbogbo bayi kolohun ko saanu wa ni owo ohun lo tun subu yakata lanu ode leyin to ti fo igba kan dide die nibi ose to koja bako na ni awon ajo to se pasiparo owo ile city ile okere won ti ni labe to je are won Alhaji Aminu Badabe o ni ewu oro ohun o npa awon lominu ati omi ode lori oro won pe ah bi oro ise ndi lo yi abi ki ijoba ti wa poroko o fi sada o wa nkan se si oro ohun ko ma ba ni pe ara anitire ara ile anitara koja abro ti ye lo so won ni koju ma ri bi gbogbo ara bayi lo ogun e laye atijo won ni ese lo ogun e sugbon ni se yi gbogbo ara ni e ba n pe fun iso ade niru ati kayode ajayi ki lo de gbogbo awon aja awon yen yen awon lokili won ti fese fe tan nitori awon awon olugbe ipinle Ekiti bi o tile je wipe iwon won ni sugbon ni bayi awon ara ajo Ekiti kere Ekiti ise Ekiti Emure Ekiti Kole Ekiti ati Otu Ekiti won ma ti ni odo ti won ti n pa aja bigba ti won pa malu ke uso kini Ayode Ayode nigba ti awon aja na wa ri pe bi won se je awon ayo afi ayoda ka fese fe ni won ba ya se kini o ba jube wo nto ti e wa ya won lenu ju ni pe bi won fi won se bebe su alasa tu e won fi won se suya ati bi pe ni bayi omo aja to je pe apo meji abo pere ni won ta won tele ki won fi won sole o ma ti de gborun meta si agba aja ti wa fofe lati egborun mefa lo si egborun medogun iyen tun ni po ba se tobi to ni owo atunse ri elo lo nta e to ba tobi bayi ni to ba tobi lati egborun medogun lo soke ogbe ni de bolushola ilo laja meji abati ji meji ma lo ta lo eke kon je ko kuro nle tori fun shati kayode kon je ko kuro nle agbani debo olusola ti o je onisowo ero aja o ni awon majere to egberun mewa lojumo to ba fi won se suya owo de owo ta bua suru o sugbon ni segun oyinbo ti awon eran o ti wa se kilokilo wipe awon ki awon eniyan sora fun jije aperan aja yi o nitori arun olugi ti ma wa lajira aja ki won so ara won te ba le yan boya te ba yan gbe to ba yan o tori ko boya o ito ba yan gbe ninu to ba ke to ba yan gbe o ye ki di ko lugi o ti gbe mola ayo sha pa je oni e sha la o ja jije kayode ati fun sha o ja marele ko doctor kwaya wa o ti tun ju boju tesi wa lolade e wo labe ba tin tile kun yara wa iroyin le yo ti e fi taratara du mo eniyan ninu ni ta sira awon mo ya meta ti ina pa awon omo ile kobo ki ko ma so wa bi a ti n sunmo odun ti odun sunmo wa e ma je ka gbagbe wipe gbogbo ohun ti a ba n se jejeje apekade ina re iya re iya karimu tita fi pade lago meji osan ire alabi ade alabarika olori ẹnikẹ lo ni ba se n jale loni iroyin abo ni tagbele wa jade bẹẹni o si ni wole to wa ire o.